alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn pàkúrọ̀ ẹ̀san adé Wolohunmole. aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀ ọjọ́ ẹ̀san bọ̀ alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé pàkúrọ̀ lójúkùn olójúkùn máa rántí ẹ̀san adé ọjọ́ ẹ̀rù Wolohunmole. òṣìkà tó ń tẹsẹ̀ mọ́rùn àkúrà ọmọ ní tako ní lójú ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹjẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ibi alágbára ayé ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole. èbù ìkà tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkóró wọnú àdó kò lè mọ ọmọ rẹ̀ wọ́n pẹ̀. alágbára ayé ṣọ́ra alágbára ayé ṣe bẹ́ẹ̀ bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole. tẹ́ni bẹ́gi lójú igi arúwé adánilóró fàgbára kọ́ni ní ìgbàlá ní ẹnìkan ò láyé ẹ̀dá ẹyẹ wà ayé mọ́yà mò ń pariwo alágbára ayé ṣọ́ra alágbára ayé bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé àrẹ̀mọ Olódùmarè ní Wolohunmole. ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake ẹ̀san ake àní ẹ̀san ake ronú ọjọ́ ibi tí ń sọjọ́ ẹ̀rù ẹ̀san ake ẹ̀san ake alágbára ayé ẹ ṣọ́ra ẹ ṣe pẹ̀lẹ́ o bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn bí ifá ẹ̀san adé ó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ máa retí ẹ̀san ò ṣe é mú jẹ alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole. ta ló jẹ́ pé náà wojú ẹkùn láì sáwọ́ ojú ẹkùn pọ̀ irú ẹkùn lè iná gorí ilé bẹjú tòótọ́ ẹni bá láyà kó wọlé aláṣẹ ayé ìkejì òrìṣà ojú ẹkùn pọ̀ táwọtíye. ṣé mo kí wọn lọ jẹ́ kó sá lọ. ṣé mo mọ̀ pé yóò lọ́wọ́ wa lọ́wọ́ ni wọn náà sáré dáadáa ṣé wọ́n gbé bẹ́ẹ̀ ṣe sáré ni wọ́n sáré ni á ti mú. o mọ̀ pé yóò lọ tí ọ̀pọ̀ tí bàbá sọ ni wọ́n ní àtòkù àtàyè rẹ̀ á gbé dọ́dọ̀ àwọn. ṣebí mo wò pé ká kúkú mú un láàyè ká fojú ẹwà rẹ̀ gún gbàgede. o mọ̀ pé yóò lọ. àwọn ọlọ́run kó lé ayé lé lọ́wọ́ alágbára ajú bàbá wọn lọ. afárá oyin ti kún yùmùyùmù oró ni wá ẹni bá fojú dagbọ́n agbáta ẹni bá fojú doyin àtàpá. àwa
kábúrú ẹkùn káfí lájà lọ́wọ́ ọ̀rọ̀ yìí ò kò nílé wọ́. bíkú ọ̀hún bá ṣe bí eré tí bá ń pàgbààgbà táwọn ọ̀dọ́ náà tí wọ́n ń yọ́ lọ bí òrí ẹ̀dá lóhùn ká máa wo tẹ́yìn fẹ́ gún wà lé lórí. arúgbó ṣògeri àkísà náà ṣe lògbà rí ẹ wò mí àkísà tẹ ẹ bá rí lórí àtàn ẹyẹ tẹ ẹ bá já ẹyẹ tẹ ẹ já sọ tuntun ẹ má fi pa mẹ́ẹ́dẹ́ o torí pò náà ti lògbà rí tẹ̀ntó dé lárí tẹ̀ntí bọ̀ lẹ́yìn àlésọ àgbà ń kàn mí bọ̀ ìyẹn gbọ́dọ̀ sọ pé mi rèé ńgbà mo fi wà ń Ṣàngó Òde ẹ gbọ́ wèrè lèmi kíní ìfi ṣe kéke ńgbà tí wèrè nítumọ̀ òun làwa ti ṣe wèrè tíá àbí èmi náà lára wá tù. ta ni ọ́. bàbá èèyàn ni mí. ibo wọ́n ti ń jábọ̀ ibo ló ti já wá. àwọn kan náà kálù mi oríṣiríṣi nǹkan jàǹbá náà sì kó lọ́wọ́ àké àdá olóńdè gbogbo ẹ̀ náà fi ń lé mi. wọ́n ń lé ọ bọ̀. bàbá ẹ̀ ni bàbá. gbàmígbàmí ẹ yàgò fún mi lójú ọ̀nà ẹ gbọ́ sọ́dà alẹ́ nu ọmọ ọdẹ ni àbí kí ló kó pàlàpàlà dẹnu aláìsàn tó lómi ẹja koro ìwọ ní àkàràbá. bàbá kò sí. ọ̀la àkàràbá. kò sí. ẹ̀wọ̀n àtúndè ńkọ́. bàbá kò sí. ò ní túndè ó sì lẹ́wọ̀n ṣàpànà. mo ti ń jẹ́ bẹ́ẹ̀. kí la wá ṣe lálẹ́kẹ̀ ayé bàbá yà ní èsè pé wọ̀nyọ̀ kan wá wòran ni torí pé èèyàn tí ó bá gbénu ilé ayé tí ó sì ní fọkànbalẹ̀ ẹ̀gbọ́n yóò jẹ gbẹngbẹ yóò sì tilẹ̀kùn rẹ̀ tí ó sì gbẹngbẹ ni sọmọ mi níyà yìí gbogbo kàṣẹ orí rẹ̀ ló ti jáde kí wàá ní tó fẹ́ gangan. bàbá mo ní ẹ dákun kẹ́ ṣàánú mi tí n bá lè ṣàtìpó lọ́dọ̀ yín ẹ dákun ìlú wọn fararọ fún mi mọ́. ó wù ọ́ láti wà lọ́dọ̀ mi ní àhín. bẹ́ẹ̀ ni bàbá. ẹ bẹ̀rẹ̀ jẹ́ ọ̀dà ìdílé kan gbẹ̀kẹ́ ní àti pọ́npọ́n kò fìdílé kan. kò sí tó burú níbi kéegun ọ̀wọ́lé arọ́ àfírá ni ò gbọ́dọ̀ já ọ̀gbálàyé mi. bàbá kẹ̀sì wa máa wo èmi lè ṣèyàn burúkú o ayé kan ti gbẹgẹ ni ayé ò sì súnmọ́ mọ́ ronú ọmọ ẹ̀dá ti lé góńgó. kí ló rí gan-an. bàbá ṣe rí pàdé ti dé bíkọ́ tó ní kálukú ti súnmọ́ lọ́rùn ẹ̀dá pẹ́kípẹ́kí nílùú tí mo ti wá aláàánú èèyàn ni mí aláàánú mẹ̀kúnnù ọlọ́run ló fi ṣe àánú ràn mí látòdì ọ̀run wá iṣẹ́ tá a dání wáyé yàn fún mi gan látòdì ọ̀run. bí kò máa ṣàánú. ní bàbá wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí bínú orí báyìí kò yé mi o ìṣẹ̀wọ̀n ìrò wọn jẹ́jẹ́ mi lèmi máa ń lọ. wọ́n ní òmólúwá kọ́ ọ̀fọ̀rùn ńlẹ̀ ọ̀rọ̀rùn ẹni tí ó sì ṣe àánú ara bí wọ́n bá pọ́n náà ara ṣe àánú náà ni àbí bẹ́yẹn lórí ìwọ̀n burú èmi sọ fún ọ pé ìwọ kọ́ làkọ́kọ́ àní lọ́wọ́ àwọn kan lórí wọn ti kọ́kọ́ ń burú tiẹ̀ burú nù wọ́n rí àmì yóò tó burú wọn bá sáré sọ̀rọ̀ ara wọn bó o sì ní wọ́n láyé rẹ̀ dà màá ní wọ́n kọ́ làkọ́kọ́ àní lọ́wọ́ àwọn kan láyé wọn ti kọ́kọ́ dà ayé tiẹ̀ ń dà lọ́nù àwọn kan náà ayé wọn ò tó dà wọ́n fẹ́ pọ̀. èmi ò sí nínú àwọn àgbà tó máa fẹ́ kọ́taná fún kẹ́ni tó ọkọ̀ wọ́bọ̀. àgbò ní tán lórílẹ̀ bàbá ìjàngbara bébí ò sí ní paráàlú mọ́
tí lò túbà tí ó tùṣẹ́ táwọn ọ̀dọ́ tó ṣe tán nílé ìwé gíga bí wọ́n ṣe máa ríṣẹ́ ìjàngbara rẹ̀ náà mọ̀ ń jà bí lù ú ṣe ní dàrú mọ́ tẹ́jẹ́ aláìṣẹ̀ tí wọ́n ní máa tálẹ̀ mọ́ náà ni mò ń jà fún wọ́n sì bẹ̀rẹ̀ sí dìtẹ̀ mi wọ́n fi kú lé mi kí. ẹ gbọ́ ó ní ọ fẹ́ pa òun wọ́n fi kú lé òun káàkiri bó o lo ṣe mọ̀ wọ́n sọ ọgbà ẹ̀kú fún ọ ní ọ̀jẹ́ so o ti kú náà ni dànù so o ti kú náà. bàbá ọmọ o nítorí pé nínú àwa mọ́kànlélógún tá a jọ ń jà fẹ́tọ́ ọmọ ènìyàn yìí èmi nìkan mo mórí bọ́ èmi tí mo sì mórí bọ́ náà ní tí mo bá dọ́dọ̀ yín ọ̀dà ẹ̀mí mi fẹ́ bọ́ ẹ̀mí mi gbọ̀n lójú ọ̀nà lékúlé wọn lé mi tí mo mórí bọ́. ìwọ nìkan èmi nìkan gan. ìyàwó ẹ dà ọmọ rẹ dà. ìyàwó bàbá àti ìyàwó àtọmọ gbogbo wọn ti bógun lọ. tí wàá lọ fẹ́. bàbá ẹ dákun mo rọ̀ yín ni ẹ sì jẹ́ mọ sàtìpó ní àyè nígbà tí yóò máa gbé ẹ dákun bàbá ẹ ràn lọ. wò mí ọkà ìjọkà ẹranko tí màá jọkà yẹn lọkà ń jẹ tó o bá ń gbọ́ wípé ọ̀wọ́n bọ́kà nú ọ̀ká ọ̀rọ̀ ló kómokómo rò débẹ̀ èmi tó o bá ní àyè náà kì í ṣe pé báyọ̀ o ti débẹ̀ kan náà tó fi ọlọ́kàn balẹ̀ o àjọgbépọ̀ wa ò lè láyọ̀lé ìmọ̀ba àsìkò tá a bá jọ ríra wa sójú náà ní apá ríra wa dúró ná bí a bá yọ ní ìsìn tá a gbàgbà mọ̀ tá a gbàgbẹ̀ wò ṣé mo nínú kan tó ṣàṣì ni oníkálukú ẹ̀gbọ́n yóò jù bẹ́ẹ̀ ehoro ni ayé mà la pé omi àgbà tó rí un yìí máa kààyàn ni ẹnìkan ìjòyè àgbà ìrírí wọn sì pè lágbà ìwọ̀nba tójú rẹ̀ rí un wọn náà ti ń dàgbà nù. bàbá ò tọrọ lẹ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tájọ kóra jọ májọ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn yìí àwọn gangan náà wà nídìí àbọ̀dé kẹ́nẹ́ àṣẹ gbogbo bá a ṣe jọ ń dì í náà tó ti lọ ń tún òfófó rẹ̀ fún àwọn ìbàlújẹ́ tá à ń sọ yìí. òfin wé nùnù yẹn ló jí ọjẹwọ èyí tí wò ó sì mà náà ni wípé ọ̀rẹ́ díẹ̀ ọ̀tá díẹ̀ ni ló ṣe é gbáyé wá wò mí bàbá ti wá fi ọ̀pá kan aago báyìí ìyẹn fẹ́ gbọ́ ariwo lẹ́nu aago ni wò mí ò ní kájú o torí pé bí kọ̀ọ̀kọ̀ mi bá ti ń yà lò òní ó tán máa tún mí èlò. ẹyẹ rẹ kò déédéé bà lórùlé ibi tí o dé ọ̀rọ̀ lẹ́yẹ rẹ fẹ́ gbọ́. ìlú kan ni mo ti kọ́kọ́ wà tẹ́lẹ̀ lọ́jọ́ wípé kò sẹ́ni kankan tó máa bí ìlú ọ̀hún bó ṣe dòun èmi gángan mo túlẹ̀ ẹ̀ bẹ̀. ta ló já gbéná wojú ẹkùn láì sáwọn. Olúmọlẹ̀ ojú ẹkùn pọ̀. Olúmọlẹ̀ irú ẹkùn lè. Olúmọlẹ̀ iná gorí ilé fẹjú tòótọ́. Olúmọlẹ̀ ẹni bá láyà kó wọlé. Olúmọlẹ̀ aláṣẹ ayé ìkejì òrìṣà. Olúmọlẹ̀ ojú ẹkùn pọ̀. Olúmọlẹ̀ támọ́tìyé támọ́tìyé. alápápẹ́kù tíyetíye. Olúmọlẹ̀ ẹni bá fojú dènà iná jó. Olúmọlẹ̀ ẹni bá fojú dodo abómi lọ. Olúmọlẹ̀ àwa lọ lọ́rùn kólé ayé lé lọ́wọ́. Olúmọlẹ̀ àwíkókó kọ́ lọ́rọ̀ ó gbọ́. Olúmọlẹ̀ ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Olúmọlẹ̀ àwa lọ lọ́rùn kólé ayé lé lọ́wọ́. Olúmọlẹ̀ alágbára ajú bàbá wọn lọ. Olúmọlẹ̀ afárá oyin ti kún yùmùyùmù. Olúmọlẹ̀ oró ni wá. Olúmọlẹ̀ ẹni bá fojú dagbọ́n agbáta. Olúmọlẹ̀ ẹni bá fojú doyin àtàpá. Olúmọlẹ̀ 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 àwa la lágbára kò sẹ́ni tó máa mú wa. Olúmọlẹ̀.
tí mo mà tán bẹ̀rẹ̀ ìran Yorùbá ó sì sọ wípé ẹni ọba màtí di olùnàgún òun náà ni ó màtí lọ rẹ̀ ṣùgbọ́n kò mà rí bá a mọ̀ ilẹ̀ mà ṣe bí eré ọmọ fẹ́ pé wùràdá ẹni agbójú okùnlé ọ̀jẹ́ ní agbá wòmí ọ̀rọ̀ lọ fẹ́ gbọ́ àdúgbò tí mò ń sọ fún ọ nípa rẹ̀ yìí bàtà jákun o ẹni amúrègbòdù pé a lọ rèé tẹ̀ ń fá lọ́ba ṣe bí eré lọ́ba kú nù ọgbó fa aláwọ̀ èrùkú ọ̀gbẹ̀rì tí sì èrùkú ọ̀gbọ́dọ̀ wọnú gbòdù òkú rèé tó ti kú nù gbòdù kò sì tó gbọ́dọ̀ jẹrà gbòdù bó láṣẹ àtàwọ̀ ṣe olókùn tó sọ pé wọn gbọ́dọ̀ tó fokùn wọ́kù òun ọ̀nàdà àìsí lásán lọ́rùn pàká lọ́ba ṣe bí eré lọ́ba dàpérò fáwọn ọmọ eriwo ọ̀gbọ́ máyì kájú wọn láwọn ìgbìmọ̀ fẹ́ mú ọ dé. Olúmọlẹ̀ ta ló já gbéná wojú ẹkùn láì sáwọ́. Olúmọlẹ̀ ojú ẹkùn pọ̀. Olúmọlẹ̀ irú ẹkùn lè. Olúmọlẹ̀ iná gorí ilé bẹjú tòótọ́. Olúmọlẹ̀ ẹni bá láyà kó wọlé. Olúmọlẹ̀ aláṣẹ ayé ìkejì òrìṣà. Olúmọlẹ̀ ojú ẹkùn pọ̀. Olúmọlẹ̀ táwọn ti. ẹkún yìí o. Kárólé bàbá o. ẹ ṣé o. Kárólé o. ẹ kú ìjókòó. ẹ sì kú ọ̀rọ̀ lù. Àdúpẹ́. Ọlọ́run Olódùmarè yóò dé kó dáa fún Àmín àmín. yóò gbé wá. Àmín. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ yìí pé ìlú ọ̀fara rọ̀. Ìdí ní tí ẹ jẹ́ ká pe ìsọ̀rí kọ̀ọ̀kan tó jẹ́ gbogbo ẹ̀yìn ẹ̀ṣọ́ elétò ààbò. Ìkágun wo ni ìwọ ti wá? Ó ṣojú àwọn Àmọ̀tẹ́kùn. Ìwọ ńkọ́? Mo ṣojú Àgbẹ̀kọ̀yà. Ìwọ ńkọ́? Mo ń ṣe aṣojú àwọn ọdẹ. Yóò dáa fún ọ. Ìwọ ńkọ́? Èmi lọ lórí àwọn ajagunta. Ó ti wá dáa. Èmi tí ẹ̀ ń wò yìí náà olórí àwọn Oòduà ni mí. Oòduà tó PC ọ̀kan náà sì bẹ̀rẹ̀. Ọ̀wá ní ìbàjẹ́. Àṣẹ wa. Gbogbo wa pátápátá sẹ́mà ọdẹ OPC Àmọ̀tẹ́kùn fìgìláńtẹ́ jagunjagun kan náà ni wá. Ajàfúnlù ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan náà ni wá. Bẹ́ẹ̀ni. Bí a ṣe wá mú ìròyìn wá látòkè yìí pé ìlú wa ìyàbò rẹ̀ ò tó kò péye tó pé ìlú yóò sì fararọ táwa náà mọ̀. Ìdí ni tá a fi wá pe ẹlẹ́kùnjẹkùn pé kájọ ṣe pàdé pọ̀ ká sọ̀rọ̀ ká mọ̀ bá ṣe mójútó. Elédùmarè tí ó gbà wá kò ní tókè wá o. Àwa adarí hun tí ó ràn sí wa náà nì. Àwa náà la jókòó ìdí ni tá a fi pe ẹlẹ́kùnjẹkùn kọ̀ọ̀kan. Bí a ṣe múra sí ètò ààbò náà tí ó fi péye ọdọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ́dẹ, ìwà aṣáájú OPC, ìwà aṣáájú ajagunta àti ìwà aṣáájú Àgbẹ̀kọ̀yà, gbogbo yín pátá iṣẹ́ wa di ṣíṣe báyìí ọdọwọ́ yín ọdọwọ́ Ọlọ́run ká má fi ọwọ́ gọ̀ o. ọkọ̀ tí wọ́n wulẹ̀ ń pè mí táyé sọ́ńdà kò wu èmi náà o ṣùgbọ́n mò ń fagídí jẹ nígbà rú ẹ bá tó wá fò sẹ́lẹ̀ tó bá gbòdì ọ̀run lọ ṣé egun kò ti kó bára mi báyìí kí ni kò wá kù mí kù inú ilé mi tó ń wò yìí àwọn ibìkan wà tó jẹ́ wípé o gbọ́dọ̀ fọwọ́ kan bẹ̀ tó o bá fọwọ́ kan bẹ̀ ó pòórá ni àwọn ibìkan wà tó jẹ́ pé bá o bá sí àwọn àti pọ́npọ́n òkè báyìí ọmọ wo òdi ọ̀run ni má para rẹ pàkókò ọmọ yìí. Àní mo fẹ́ jọ yín. Ó fẹ́ jọ mí kí ni mò ń ṣe tó wú ọ lórí tó fi fẹ́ jọ mí. Nítorí tẹ́ bá rìn lọ nísìn tán bá rí yín wọ́n mọ̀ sákánú ìlú. Èmi náà fẹ́ kọ́ mọ̀ sáà ni. ọwọ́ fẹ́ sọ̀rọ̀ rẹ di àrísá ná ó wù ọ́ kí wọ́n náà di àkọ́tàgìrì ejò. ẹ máa wò mí o èmi mọ lọmọ yìí lóòótọ́ ẹ̀ẹ́dí tí tó ń ranjú
èmi ni mo jẹ mi mo bí ọ ojú rẹ̀ látàrí rẹ̀ bí kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rọ̀fọ̀ yìí èmi ni bàbá rẹ̀ lóòótọ́ màjèsè mò ń wú ọmọ yìí wípé kò lè dágbé ọbẹ̀ jọ mí ajẹ́pọ̀ ti jọ mí náà nù wọ́n wá ṣe kinní kan fún ọ jáde ọdọọrún wọ́n lọ rè gbẹ́ sàárè kan máa rí ọmọ bẹ́ẹ̀ tọ́ba wá di ọjọ́ kọkànlélógún fúnra rẹ̀ lọ jáde màá ti á mà pé ìwọ gẹ́gẹ́ lò ìwọ náà ti dògùn nù bẹ́ẹ̀ yẹn bá kọlù ọ yóò túká wò ní mà pé ìṣẹ́gbẹ́ wọn mọ̀ pé o ti di nǹkan kí nǹkan wọ́mi bá a ṣe ṣe nù. ṣèbẹ́yìn lẹ sọ pé ọmọ Àjànàkú èyí yàrá. ọ̀dọ́gbọ́n sọ pé ọmọ tẹ́mi dìgbòlu kì í bá bí pé bí ìwèrè tó ṣe ṣe ní ọmọ ṣe wọ́n máa ṣàfẹ́ mi wọ́n máa ṣàfún wọn náà òtítọ́ tó fi lélẹ̀ fún un àpèrè di méjì ọkàn mi wá ṣe balẹ̀ ni pé bí n bá jáde lọ́nà ilé mọ̀ọ́rọ́ ọmọ tí wọ́n fi lé sọ ọ̀kárẹ̀ ọmọ dáadáa lọ́mọ yìí. àwa la lágbára kò sẹ́ni tó máa mú wa. àjùwọ̀n lọ ìṣẹ́gbẹ́ wọn. ẹgbẹ́ bàbá wọn sálà wọ́n ṣe. kìnìún tí ń búra múra mú. òun ẹni tí ó padà ní. kábúrú ẹkùn káfí lájà lọ́wọ́. ọ̀rọ̀ yìí ò kò nílé wọ̀. ogun ta wéré o. lóògùn ọ̀fẹ́ o. ẹ̀yin ọjẹrẹ ẹ̀yin ọ̀nà ọmọọmọ òun. bẹ́ẹ̀ ni bàbá. ọmọ dáadáa ó dán ọ lójú pọ̀ ọmọ. mo mọ̀ délédélé mo mọ̀ tinútinú tẹ̀dọ̀tẹ̀dọ̀ bàbá. nítorí ọ sọ pé ọmọ yìí ní í ṣe dẹ́mi rẹ̀ sí àti pákátá ò ní nǹkan kan lójú lọ́dọ̀ èmi ọmọ o bàbá rẹ̀ lówó olóko kòkó olóko bí o kò kàn mí torí alápàtà èèyàn lèmi tẹ́ ń bá pààyàn láàrin ìṣẹ́jú kan yóò tán èmi èyí ṣe pé apàṣẹ mọ́sà wáré yìí sọ fún bàbá rẹ̀ pé omi gbẹ́dẹ̀ ìpẹ́ lẹ́nu ọwọ́ ìpẹ́ ń ṣàkéèké kó yá kámákámá tó bá nẹ̀mí ọmọ rẹ̀ lò ó gbọ́ àbó gbọ́. mo mọ̀ bàbá rẹ̀ délédélé mo mọ̀ tì fún tẹ̀dọ̀ wọn wà jẹsẹ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ bàbá. màá jí kó yé bàbá rẹ̀ yìí pé kó ṣe ní kánmọ́kánmọ́ kó mú owó tó tó wá bàbá màá gbà owó rẹpẹtẹ wá sí. bàbá mo rí i. ẹ ìwà ọ wà máa lọ ọ̀nù ìgboro báyìí torí sí ọ̀sẹ̀ báyìí rèé gbẹ́sọ̀ kan wọ̀ kọ́rípọ́dé pẹ̀lú owó ni o mi ò ń báyọ̀ ṣòṣì owó kò sówó. ojú ẹkùn bẹ́ẹ̀ sáwọn Olúmọlẹ̀ ojú ẹkùn pọ́n irú ẹkùn lè Olúmọlẹ̀ iná gorí ilé fẹjú tòótọ́ Olúmọlẹ̀ ẹni bá láyà kó wọlé Olúmọlẹ̀ aláṣẹ ayé ìkejì òrìṣà Olúmọlẹ̀ ojú ẹkùn pọ́n Olúmọlẹ̀ támọ́tìyẹ wọ́n yẹ sọ pé mo jẹ́ ọmọ yín gbé ẹ̀ sí ẹ̀ tara gẹ́gẹ́ bí abiyamọ ẹ̀ sì tún jẹjà. ṣé kí n lọ rè bóòlù ni kò délé fún ọmọ ọdọ. lóògùn ọ̀fẹ́ o. bí pẹ́pẹ́ yẹn bá tẹ̀lé akẹ́lẹ́ olúpamọ́ rẹ ni kí iye rẹ̀ ó ra ibi àrà bàbá wó sí ibẹ̀ ní ìjẹrà sí. èmi ni bàbá rẹ̀ ń bá dá gbọ́ngbọ́n lọ́kù. èmi lè sẹ̀rẹ̀ ní ọ máa gbẹ́rẹ́ wojú ẹ o máa bá wojú ẹ. ọyìn sọ fún pé wèrè ni mo wá wọlé. mo mọ̀ pé wèrè ni ọ náà ni mo ṣe dúró. wọ́n pa ọmọ rẹ ni. alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn ẹ̀san adé Wolohunmole alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé ẹ ṣọ́ra bó bá lè pàkúrọ̀ lójúkùn olójúkùn pàkúrọ̀ ẹ̀san adé Wolohunmole. aláṣẹ ayé ìkejì òrìṣà iná gorí ilé fẹ̀jú tótó kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ gbogbo àfi tó bá ṣe fẹ́ inú rẹ̀ ọjọ́ ẹ̀san ń bọ̀. alágbára ayé ẹ ṣọ́ra alágbára ayé pàkúrọ̀ lójúkùn olójúkùn máa rántí ọjọ́ ẹ̀rù Wolohunmole. òsìkà tó ń tẹsẹ̀ mọ́ mi àkúrà ọmọ ní tako ní lójú ẹ ò bẹ̀rù àtúbọ̀tán ẹ jẹ́ lọ jáwọ́ nínú iṣẹ́ ibi.
ebu ìka tó gbìn sílẹ̀ àwọn ọmọ rẹ̀ àwùjẹ àtàkóró wọnú àdó kò lè mọ ọmọ rẹ̀ wọ́n pẹ̀.